Ẹ̀yin èèyàn ilé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tẹni tí a gbọ́? Ẹ mọ̀ pé celebration Princess Adéwàmíwá ó lọ lọ́wọ́lọ́wọ́ nínú palace lánàá. Gbogbo àwọn èèyàn ni wọ́n wá bá a jọ ṣe celebration yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oríire àti àánú Ọlọ́run lórí ayé Princess Adéwàmíwá. Ẹ mọ̀ pé kábíyèsí nífẹ̀ẹ́ ọmọ yìí púpọ̀ nítorí pé ó jọ kábíyèsí bíi tadẹ́níkáwò ni. So nǹkan tí a gbọ́ ni wípé ṣùgbọ́n ẹ jẹ́ kí n kí ẹ̀yin èèyàn pàtàkì náà ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Ẹ kú ọjọ́ èní èyí tó jẹ́ April 22nd. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí mo kí yín o, ẹ kú ọdún, ẹ kú ìyèdún ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. So wọ́n ní Princess Adéwàmíwá promise bàbá Werinla pé òun fẹ́ dáná fún bàbá Werinla special food fún wọn. Wọ́n ní kábíyèsí dẹ̀ ní kó go ahead. Wọ́n ní ó dẹ̀ bọ́ sí kitchen. Ẹ mọ̀ pé bàbá Werinla ní àwọn chef tó jẹ́ pé ó ń dáná fún wọn. So wọ́n ní ó bọ́ sí kitchen o wípé ó ṣe oúnjẹ yìí. Ó sè kì í ṣe ní kékeré. So nǹkan tá a wá gbọ́ ni pé ìgbà tó so oúnjẹ yìí tán tó ti dish ẹ̀, ó wá ń pe bàbá wa Werinla wípé kí bàbá Werinla kí wọ́n wá jẹun. Wọ́n ní bàbá Werinla wọ́n ṣáà ní pé kó dàn. Àṣé bàbá Werinla àṣé wọ́n ní sùúrù kí Queen Naomi fi dé ni. So eventually ṣá wọ́n ní ìgbà tí Queen Naomi dé wọ́n ní inú Princess Adéwàmíwá dùn gan, ó rẹ́rìn-ín. So wọ́n ní kábíyèsí wọ́n á sọ fún yín pé Princess Adéwàmíwá òun ló ṣe oúnjẹ yẹn o. Wọ́n ní Queen Naomi wọ́n á rẹ́rìn-ín. Wọ́n náà pray fún birthday ẹ̀ wípé ó kú ọdún, ó kú ìyèdún, ìpẹ́ mi àṣẹ púpọ̀ ọdún láyé. Queen Naomi jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ bàbá Werinla, kò sí kankan tí wọ́n nífẹ̀ẹ́. Ṣé mọ̀ pé báwọn àti Princess Adéọlá ṣe nífẹ̀ẹ́ ara wọn náà nìyẹn. Wọ́n nífẹ̀ẹ́ gbogbo àwọn ọmọ bàbá Werinla. So it was a beautiful party for her. I think she was well celebrated as a princess. Ọmọ ọba. Wọ́n kọrin, wọ́n lùlù, wọ́n jó, wọ́n gé cake. Gbogbo àwọn agbọ́ pé Sisi Aro wà ńbẹ̀ àti àǹtí wa fashion. Wọ́n láwọn Sisi wa gbogbo ẹ̀ náà wà ńbẹ̀. Ṣùgbọ́n èyí tí mo gbọ́ nípa àǹtí wa kò wà important, so ẹ jẹ́ n fi yẹn sílẹ̀. So nǹkan tó wà important ni pé wọ́n ti celebrate Princess Adéwàmíwá. Wọ́n gbàdúrà, bàbá Werinla ṣàdúrà fún gan. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní Queen Naomi ṣàdúrà fún. So wọ́n ní ìgbà tí Queen Naomi dé inú palace pé inú kábíyèsí dùn pé wọ́n rẹ́rìn-ín pé Princess Adéwàmíwá dì mọ́ wọn. Wọ́n ní Queen Naomi dẹ̀ ṣàdúrà fún wọn. Gist ta tí wọ́n ń gbọ́ yìí èyí tó yà wá lẹ́nu ni nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Queen Naomi. Bí a ṣe gbọ́ o, ẹ̀yin èèyàn lé ṣe ni wọ́n ní àwọn èèyàn kan wọ́n lọ ṣe ìkà tó jẹ́ pé Dr. Lizzie gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ní ìgbà tí Dr. Lizzie dẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n ní Dr. Lizzie wọ́n sọ fún bàbá Werinla. Ṣé mọ̀ pé gbogbo nǹkan tí Dr. Lizzie bá ń gbọ́ ló máa ń sọ fún bàbá Werinla. Wọ́n ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ẹni yẹn ṣàdédé ó sọ̀rọ̀ jáde pé wọ́n ti yọ orúkọ Queen Naomi kúrò nínú royal register as a queen. Ṣé mọ̀ pé gbogbo àwọn ẹni tí ó bímọ fún kábíyèsí àti gbogbo àwọn ìyàwó wọn wọ́n wà lórí royal register as a queen. Wọ́n ní wọ́n yọ orúkọ wọn completely kúrò nínú royal register yẹn ni. Wọ́n ní ìgbà tí bàbá Werinla tó gbọ́ ọ̀rọ̀ ẹ̀, wọ́n ní inú bí bàbá Werinla gan. Wọ́n ní bàbá Werinla wá pé ẹni tó wà ní kíá royal register yẹn akọ̀wé pé kó lọ gbé ìwé royal register yẹn wá. Wọ́n ní wọ́n wá wò, wọ́n wá rí pé orúkọ Queen Naomi ò sí ńbẹ̀. Wọ́n náà wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe ṣẹlẹ̀.
Ẹ rí pé ilé ayé yìí lágbára. Nǹkan tí Queen Naomi ṣe fún àwọn àǹtí wa gbogbo yìí àti àwọn èèyàn tó wà nù pálásì kò yé mi o. Allegedly bá ṣe gbọ́ o. Wọ́n ní immediately ní kábíyèsí. Wọ́n ní pálásì turn upside down ni o. Kíákíá wọ́n ní kó tó máa fix everything. Ipe irú nǹkan báyẹn kò gbọdọ̀ ṣẹlẹ̀ mọ́. Ipe báwo ni wọ́n ṣe change register lójú ẹ̀mí àwọn. Ipe kí ló dé tó máa ṣe irú nǹkan báyẹn. Ipe báwo ni irú nǹkan báyẹn gan ṣe ṣẹlẹ̀. Akọ̀wé ọba kí aná ni wọ́n kọ́ pé akọ̀wé ọba wá. Ipe káwọn tó di ojú àwọn káwọn tó là kàn ti lọ ṣe necessary thing tó yẹ kán ṣe. Ẹ̀yin èèyàn lé nǹkan tá a gbọ́ nìyẹn o. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣọ́ wa o. Àfi kí Ọlọ́run Elédùmarè kó máa wà pẹ̀lú wa. Ọlọ́run ọba aláàánú á wà pẹ̀lú Queen Naomi o. Ọlọ́run ọba aláàánú á wà pẹ̀lú bàbá wẹ̀rẹ̀ ńlá á dẹ̀ wà pẹ̀lú Tádéníkáwò. Lẹ́ẹ̀kan sí mo tún kí Princess Adéwàmíwá happy birthday long life and prosperity. Èmi á ṣe púpọ̀ ọdún láyé. Ṣé rí Dr. Elizabeth wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọn ò take rubbish. Wọn ò dẹ̀ like kéèyàn máa yanyan jẹ. Àtìgbà tí Dr. Elizabeth dé inú ààfin yẹn náà ń jà fún Queen Naomi. Wọn ò dẹ̀ ever fi ọ̀rọ̀ Queen Naomi ṣeré rárá. In fact ká máa dúpẹ́ lọ́wọ́ Dr. Elizabeth tí ò máa ń ṣe ọpẹ́ lọ́pẹ́ Dr. Elizabeth. Wọn bá ti gbé nǹkan gbẹ̀yìn bàbá wẹ̀rẹ̀ ńlá. Ṣé ẹ mọ̀ pé bàbá wẹ̀rẹ̀ ńlá máa ń busy? Nǹkan mélòó ni wọ́n fẹ́ rí, nǹkan mélòó ni wọ́n fẹ́ mọ̀. So Ọlọ́run Elédùmarè ló ń tú àṣírí gbogbo àwọn ọ̀tá yìí ló ń tú fún kábíyèsí. Then nǹkan tí ancient sword yẹn tún ṣe ní inú ààfin bàbá wẹ̀rẹ̀ ńlá kì í ṣe kékeré rárá. So òun ló ń ká owó àwọn èèyàn burúkú ìkó tó jẹ́ pé wọ́n fi máa gbé ìgbésẹ̀ burúkú nínú ààfin bàbá wẹ̀rẹ̀ ńlá. So ẹ̀yin èèyàn lé gbogbo àwọn nǹkan tí a gbọ́ nì tó sọ pé ó ṣẹlẹ̀ sí bàbá wẹ̀rẹ̀ ńlá ní inú palace. Wọ́n ní Dr. Elizabeth dẹ̀ ń sọ fún wọn pé kí ló dé tó jẹ́ pé ọ̀rọ̀ Queen Naomi wọ́n ní problem pẹ̀lú Queen Naomi. Ó ń bi àwọn èèyàn yìí bẹ́ẹ̀. Ipe kí ló dé tó jẹ́ pé wọ́n ní problem pẹ̀lú Queen Naomi. Ipe kí ni Queen Naomi ṣe fún wọn. Ipe kí ni Queen Naomi gbà lọ́wọ́ wọn. Ipe ẹni tí Ọlọ́run ti choose ẹ̀ ń bàjà. Ipe ó better kí wọ́n lọ so ewé agbéjẹ́mọ́wọ́ o. Ipe torí obìnrin yìí kò ṣe nǹkan kan fún wọn rárá. Nǹkan tó ní Dr. Elizabeth sọ nìyẹn. So ẹ̀yin yóò lè máa tún mú update wá fún yín ní agbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo etí tó ń gbọ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo yín o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere o. Gbogbo ẹ̀yin ó subscribers mo dúpẹ́ mo tún ọpẹ́ dá àti gbogbo ẹ̀yin tẹ́ ṣe darapọ̀ mọ́ Mashola Gist TV. Ẹ jọ̀ọ́ ẹ subscribe sí orí channel yìí. Ẹ dẹ̀ like kẹ́ tẹ like button kẹ́ fún wa ní thumbs up. God Almighty will bless you. Mashola ni orúkọ mi kò yí padà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ bá ti subscribe ẹ tẹ notification bell yín o so that tá bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa ní orí channel yìí. Ẹ kàn sí wa ní masholagist@gmail.com tí ẹ bá ní ìpolówó ọjà àbí tí ẹ bá fẹ́ join prize giveaway wa èyí tó ń bọ̀ ní July 15 ẹ máa gbáradì. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV. Love you all.